TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Ètò TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa wípé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ odò bí o tó a kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun lónìí Sunday. Mo sì kí gbogbo àwọn kìrìsìtẹ́nì wípé tí wọ́n jẹ́ olólùfẹ́ mi àtẹnitẹ́ nífẹ̀ẹ́ mi pàápàá, gbogbo kìrìsìtẹ́nì ayé káàkiri, mo kí wa pé happy Sunday. Àsìkò àdúrà tá a lọ ṣe ṣọ́ọ̀ṣì lónìí, lágbára Ọlọ́run àdúrà tá a ṣe ó gbà ó pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tó fẹ́ kó rí bẹ́ẹ̀ yóò rí bẹ́ẹ̀ fún, ẹni tí ò fẹ́ kó rí bẹ́ẹ̀ tó ń bà lẹ́rù kò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Àṣírí wa ò ní tú, ẹ wá kan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọ gbádùn ètò ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tá a fẹ́ bẹ̀rẹ̀ lónìí Sunday. Ení ní ọjọ́ Sunday, ọ̀rọ̀ tó ń lọ sí náà ní ètò tí ẹ fẹ́ wò. Ó yá ẹ wá kan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Mo rò wípé ó ti dọ̀sẹ̀ tó kọjá báyìí. Nínú ọ̀sẹ̀ tó kọjá yìí oríṣiríṣi ló ṣẹlẹ̀ tẹ́ gbọ́ tá a sọ, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo báwọn olórí wa bí wọ́n ti ṣe tà wá, tí wọ́n kó owó ńláńláńláńlá tájẹbánu tó sì gbòde kan nílùú Nàìjíríà. A sì sọ abájọ tó fi jẹ́ pé ọlọ́màjà ṣiṣẹ́ bí aláìṣe. Nàìjíríà ti wà tipẹ́, ìlú yẹn sì jẹ́ ìlú kan nílẹ̀ tó jẹ́ pé ó yẹ ká ti gòkè gan, káyé ti máa wò wá lókè pẹ̀lú owó tá a ní àti owó àtọrọ̀ tá a ní nílùú wa. Kódà àtàlùmọ́nì tó bá sọ pé ilẹ̀ tó dáa jù, ilẹ̀ Nàìjíríà ilẹ̀ tó dáa ni, nítorí pé kò sí ń tẹ́ ìkìbọbẹ̀ tí ó wù. Àwọn ìlú kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá rí igi ẹyọ kan báyìí níbẹ̀ tó wù, ẹbí wọn pé mílíọ̀nù mélòó ni wọ́n fi gbígi yẹn kó tó di pé ó wù. Torí pé bójò bá máa rọ̀ ń bẹ̀ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ náà ni, tàbí kó tiẹ̀ má rọ̀ lọ́dún kankan rárá. Àmọ́ ní Nàìjíríà ọ̀rọ̀ wa ò rí bẹ́ẹ̀. Òjò rọ̀ lásìkò, ọyẹ́ mú lásìkò, afẹ́fẹ́ fẹ́ lásìkò, gbogbo ẹ̀ ṣe déédéé lásìkò. Pẹ̀lú ẹ̀ náà akọ̀dédé rí pọ́mọ ẹlẹ́ran wa ó jẹ gungun ni, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tọ́ kí là bá wá ṣe? Àwa wá fi ìdí kókò lárí pé wọ́n pọkùnrin kan ní Ọ̀bàzè òun ni ìjọba Tinubu yàn pé kó máa wá fi ìdí kókò kí ló ṣẹlẹ̀ sówó wa. Ọ̀bàzè ló tú àṣírí báwọn olóṣèlú bí wọ́n ṣe ṣòwò ìlú wa kúmọ̀kúmọ̀. Lélẹ́yìí tó fà á tó jẹ́ pé Nàìjíríà fi rí bó ṣe rí. Kòsí náà lọ́rọ̀ wa, Ọlọ́run má fi kòsí sọ̀rọ̀ wa. Kò síná, kò sómi, kò sí títì tó ṣe rìn gẹ́rẹ́gẹ́, kò sóúnjẹ, yàrá ni aráàlú. Bẹ́ẹ̀ làwọn kan ń kó ní mẹ́sàn-án mẹ́wàá sápò tí wọ́n ń kó lọ sókè òkun. Kí ni ká ṣe? Ọlọ́run elédùà àbá òkè òun náà ni ó kú ṣàánú wa. Báwo bá lágbára, ẹni tó ní agbára ju gbogbo alágbára lọ ó wà ń bẹ̀ tí ó dájọ́ fún wọn. Ẹjẹ́ á máa wò ó. Pẹ̀lú ẹ̀ náà àwọn Fúlàní náà tó ní ká níṣó
wọ́n ní ká fò ká níṣó. àwọn ìlú kan tí a lọ ní ọ̀sẹ̀ tó kọjá yìí, àwọn ìlú yẹn ṣe nǹkan kan tó wú mi lórí. 27 làwọn abúlé yẹn tí wọ́n kóra wọn pọ̀ tí wọ́n sọra wọn di ẹyọ kan, tí wọ́n sì dojú ìjà kọ Fúlàní wípé látẹ̀ní lọ o, Fúlàní ò gbọ́dọ̀ wọ abúlé wa ìmọ̀. ẹnu gbogbo wọn sì kò, gbogbo wọn dẹ̀ fẹnu papọ̀ sójú kan. kódà wọ́n lọ iléeṣẹ́ rédíò bíi 2, wọ́n lo tẹlifíṣàn, iléeṣẹ́ tẹlifíṣàn Tiwa, wọ́n fi kìlọ̀ fún Fúlàní kíjọba Ògùn state kí wọ́n lè gbọ́, kíjọba ìpínlẹ̀ Ògùn lè gbọ́ wípé a ò fẹ́ Fúlàní mọ́ lábúlé wa o. ìlú odindi 27 ni wọ́n parapọ̀. bó bá jẹ́ pé kí pé gbogbo Yorùbá náà, kí gbogbo wa náà lè máa ṣe báyìí, kó ní kálukú ní àdúgbò ìlú kí wọ́n papọ̀ bẹ́ẹ̀, kí gbogbo Abẹ́òkúta, àwọn àdúgbò tó wà lábẹ́òkúta, Ṣóyọyè ni o, Sanni ni o, kí wọ́n papọ̀, Mọ́rándà, wípé látòní lọ o, gbogbo tó jẹ́ Fúlàní lọ́dọ̀ tiwa náà, Fúlàní agbénipa àfẹ́rí wọn mọ́. kó tún jẹ́ Láfẹnwá, Tọ́ṣìn, Olómórégún ẹ̀ náà káwọn náà tún papọ̀, kẹ́ẹ̀ tó mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n á kúrò nílùú Abẹ́òkúta lódodo, wọ́n á kúrò gbogbo Ògùn state, wọ́n á kúrò gbogbo ilẹ̀ Yorùbá tán pátá. àìfohùn ṣọ̀kan ló ń fìyà jẹ Yorùbá. bá a bá fohùn ṣọ̀kan ni, ojoojúmọ́ ni mo dẹ̀ máa fi ti lísàbíṣẹ́ sàpù fún wa. bí Yorùbá bá ṣetán lónìí láti gbara wọn lọ́wọ́ Fúlàní kò lé, ẹnu tá a kàn nídìí ní ká fohùn ṣọ̀kan, ká múra wa nílùú kéréje mọ́ra wọn, kó ní kálukú ṣòfin ká dẹ̀ dúró lórí òfin yẹn. pé Fúlàní tó bá ti wọ ìlú wa o, ní tó bójú ẹ̀ bá rí kó fojú ara ẹ̀ gbé, ká lọ sọ fáwọn agbófinró, ká dẹ̀ sọnù rédíò, ká sọnù TV, káwa náà wá dúró, kó má sí ọ̀dàlẹ̀ láàrin wa. ẹ rí i pé a ṣẹ́gun. ẹ wọ́n táwọn ìlú yẹn ṣe, jọ 27 in number, wọ́n dẹ̀ kóra wọn jọ. aṣọ ẹ̀ fún wa ní ìjọjọ́ Àlàmísì kan ni, táwọn èèyàn wò, ìjọ Jímọ̀ ni táwọn èèyàn wò. wọ́n gbọ́ gbogbo interview tí iléeṣẹ́ wa lọ ṣe fáwọn aráàlú. ibì kan náà ṣá ni gbogbo wọn tẹnu mọ́ pé àníṣe o, láwọn abúlé wa o, a ò fẹ́ Fúlàní mọ́. odindi abúlé 27 ni wọ́n parapọ̀ bẹ́ẹ̀. tá a bá wá rí ní gbogbo Ògùn state, táwọn ìlú kọ̀ọ̀kan náà bá parapọ̀ bẹ́ẹ̀, ní gbogbo Ọ̀yọ́ state, gbogbo Ọ̀ṣun state, gbogbo Ìbàràpá méjèèje, káwọn náà parapọ̀ tí wọ́n yẹn tiẹ̀ lé. ẹ rí pé Ọlọ́run ó ti ṣẹ́gun Ọlọ́run ó padà ṣẹ́gun Fúlàní fún wa. bíjọba bá sọ pé àwọn ò ráyè, ẹ jẹ́ káwa, torí pé àwa ló kàn, àwa ni kíní yẹn kàn jù, àwa ló bà, àwa ni wọ́n wá dé bá lálejò ọ̀ràn, a ò fàlejò ọ̀ràn mọ́. àwọn tó yẹ kó ràn wá lọ́wọ́ náà jẹ́ pé ìtókà wọn lẹ̀ rí táṣìírí wọn tú yẹn, káwọn sá ti lówó, kán sá ti pawó, kán sá ti méèkì owó nípò tán wà, kán dẹ̀ ti ná bó ṣe wù wọ́n, kán ra mọ́tò ńláńlá, kí wọ́n kọ́lé jìnkẹ̀jìnkẹ̀, ó parí. gbogbo tó kù ò kàn wọ́n mọ́. kí ni ká ti ṣe sí? àwọn àṣírí owó tó ń tú yìí nísìn, tí kì bá tiẹ̀ ṣe pé ẹ̀dá kan dájú títí tán fọkàn balẹ̀ tí wọ́n ṣe irú iṣẹ́ tán ṣe, táwọn ogun tó dẹ̀ yẹ kẹ́ ẹ bá wa fowó ṣe wà lẹ̀. then yàtọ̀ fún federal, ṣé bí a ní gọ́fúnà nílùú, ṣé bá láwọn local government chairman, ṣé bí grassroots ni tó ṣẹlẹ̀ yìí, kí ló dé tí wọ́n dìde mọ́ wa? nígbà tó ń ráyè wọ́n busy ni. bẹ́ẹ̀ wọ́n gba security vote lóṣooṣù, kí náà wá fi ṣe? a need láti dìde fúnra wa, ká gbèjà ara wa. lórí ọ̀rọ̀ yìí, arákùnrin kan sọ ọ̀rọ̀ tí mo fẹ́ kó ní kálukú wa kájọ látílẹ̀ kájọ gbọ́. máa yẹn sọ̀rọ̀ n tó ń pè ní state of the art, in tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà gan tí ò fi rójú.
níjọ́ àlàmísì mo mú fídíò kan wá fún wa àwọn ọmọ nàìjíríà tí wọ́n lọ sí Canada tí wọ́n lọ sùn ìta gbangba wọ́n kàn fún wọn ní nẹ́ẹ̀tì kan máa fi bora nẹ́ẹ̀tì yẹn kó má jẹ́ pé lẹ́lẹ́lẹ́ wà ń ta gbangba o tó bá ti kó sínú nẹ́ẹ̀tì níta. ọmọ nàìjíríà ọmọ áfíríkà ṣàì jẹ́ ká lọ́mọ áfíríkà nàìjíríà wà nù wọn. ẹnì kọ́kọ́ sí kọ́mẹ́ǹtì yọ pé ta ló rán wọn ta ló pè wọ́n which is correct. àmọ́ wọ́n ti feel insecure ní nàìjíríà wọ́n ti feel wípé kò sí ọ̀nà àbáyọ fáwọn bẹ́ẹ̀ sì ni káwọn sá kúrò. tá a bá sọ pé aláwọn olórí káwọn olórí wa náà ṣèṣe olórí fún wa ká lè jọ ṣàṣeyọrí. ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin yẹn ọ̀rọ̀ yẹn pọ̀ o ó sọ gbogbo bí àwọn olórí wa ṣe fail wa ó sọ àwọn tá à ń pè ní kábà àbọ̀ ṣe kówó wa náà ó sọ kí làwa gan lè ṣe gẹ́gẹ́ bí ọmọ ìlú ó sọ kí ni nǹkan tíjọba tó wà ń bẹ̀ lè ṣe tó fi lè ṣàṣeyọrí. ẹ gbọ́rọ̀ lẹ́nu máa yẹn mú bọ̀. On that, there's no reason why we cannot link every 6 zones of the country through superhighways. It's easier, it's cheaper, it's economically viable. The money is there. Look at individuals that are in government that are looting trillions of naira. What happened to them? Even as we are talking today, they are being shielded. Look at the messages going on in the NNPC in the name of subsidy. We have asked so many questions. Who are the list of people that have been paid subsidy? There is none. President Buhari campaigned on subsidy removal. He called it a fraud when he was campaigning. But he ran his government under that fraud throughout. Now Bola took the silver bullet by saying that I have removed the subsidy. But we are waiting for the details of that subsidy to have been removed. Was it not an underdevelopment? Was it not compromising the country? It's absolutely compromising the country. Look at the racketeering or profiteering of the CBN. I hope they would classify the investigation that is going on. You will pity this country. And these are people that have benefited directly from the system. Most of them were under the scholarship of the federal government of Nigeria. They went to the best universities. Yet they are the one ruining the country. Because we have no laws that create specific deterrence for individuals that undermine the authority of Nigeria. Look at the segregation going on. Look at the Southeast. Very prosperous people, business-oriented, brilliant, intelligent. Look at how politicians have caused the killings and the maimings and the killings of business. Poverty is ravaging everywhere now. Look at the Northwest. Very homogeneous people. Kidnapping, killing their own. Who are you blaming for that? So if it is on ethnic basis, these people that are homogeneous, one tribe, why are they killing and maiming themselves? Something is fundamentally wrong. Something is disconnecting. And because we have failed in our leadership, from our religious scholars to traditional elite, we have compromised this country. And we cannot get it right unless those who are responsible are being punished. And you have leaders that have capacity to create deterrence in all the strata of the country. It is possible Nigeria will be the greatest country on earth, but you have to deal with the facts. You have to deal with the reality. You have to punish those who compromise the country. Otherwise, I don't see any other way. No country was have grown out of lawlessness and impunity, rascality and recklessness. No country on earth. Go to here, Cameroon, just Cameroon, go to Benin Republic. You can't disobey the traffic light. But here, what happens? So who are we blaming? We must take responsibility. We are all responsible. All of us, including you people in the media, the politicians, we are all responsible. We underreport tragedy. Individuals who have compromised the country, they were protected because they belong to one interest or the other. And this is not good for us as a nation. We must start firm. We must be decisive. Our generation cannot be forgiving. Me and you, our generation cannot be forgiving. Because we have traveled everywhere. We have seen the best of infrastructure. And we wish to have it here. And we have the opportunity to have it. But we are dealing with everything along ethnic, religious line. Now, give me the statistics from 1999. Don't even go during Shagari regime. During Shagari regime, Shagari have fully scale utilization of power. There was no discrimination during Shagari regime. As I'm talking to you, I can remember majority of Shagari ministers.
But I cannot remember most of Buhari's ministers. I can't remember up to 10 Buhari's ministers because they are very low profile people. Now, if you minus military administration contribution to the development of Nigeria, physical infrastructure, and so on and so forth, and then you look at what the civilian government have done, it means that there are more embedded corruption. There is more act of disloyalty in a democratic dispensation compared to even military dispensation. Because democracy is supposed to be government of the people, by the people, and for the people. Now, if you go to a village, you will not see there is a government. But we had a military administration where there's a network of connectivity to the community level about government policies and programs. Do you have it today under military, under democratic administration? The answer is no. The citizen knows about what is going on in government? The answer is no. Whose responsibility to communicate with them and even to seek their views when taking a national decision? It is government. Do you have it? The answer is yes. Are they using it? The answer is no. They abandoned it. The National Orientation Agency is the same MAMSA before that have ravaged every sector of this country. What are they doing today? So, in as much as we want to shift blame, we must take also responsibility. Because if a foundation has been laid, it's your responsibility to move that foundation forward to enviable height. It's not for you to keep on killing that foundation and shifting blame on people who have contributed immensely to the foundation and development of the country. So politicians must take note that they are part of the retrogressive level that this country is going through today. Go and take the budget provisions and the implementations from the ministries, agencies, and parastatals. Go through it. You are a journalist. Go and find out the implementation of the budget, whether it's been implemented or not, at where and what are the areas that have been budgeted and been implemented. You will weep. And who do you blame? Do you blame the founding fathers? Do you blame military regime that have done their bit and quit? Or who do you blame? We have a democratically elected government right now. They inherited insecurity. They inherited grounded economy from who? From the same party of the same government of APC. And it's the reason why there was nothing to showcase in 100 days in office. It was a grounded system that was inherited. Completely grounded. He's struggling to be on his feet up to now that I'm talking to you. They can't do anything. So, who do you blame? You blame former military Babangida, or you blame Obasanjo, or who do you blame? We take responsibility. Our ability to move the country forward is extremely very low, but our ability to steal is extremely very high. And without caring what happened, look at Abuja today. It's the center of kidnapping. Everywhere. Under which government? Under a civilian, democratically elected government. They inherited this insecurity. They inherited weaponization of poverty. And yet, nothing tangible is being done about it. It's clear. He got 8.something million votes. As a journalist and a historian, go and find out what was the vote that produced President Shehu Shagari. Coming back, what was the vote that produced Jonathan? What was the vote that produced Buhari and others? So which means that he needs to build that legitimacy base. Given his background, knowing his performance record, I was in Lagos when he was a governor, my thought and my conviction that Bola will be far, far better than President Muhammadu Buhari. President Muhammadu Buhari was the lowest Nigeria have witnessed. The killing, the maiming, the barbarism, the segregation, offers everywhere. And then coming from that perspective, belonging to the same platform of APC, we are dipping more and more into trouble. And now you were sworn in as a president. Now only appointment is tilted towards one thing. Somebody from London, one of my very close friends for years, in fact I've not spoken to her for close to 5-6 years. She sent me a very pathetic long message. She said, look, let me tell you this. We
the Yorubas were not happy the way the appointments are going. Taking from what Buhari have did, he damaged the House of Fulani. He created fight. Now, if Bola continue the way he's going to pinch a major fight between other ethnic tribes and the Yorubas. That we are not in for that. We are in for a Nigeria that is well spread, well acceptable, well accommodated. It's the reason why we said that, look, since there's a lot of imbalance in the system, even within the APC, try to get a government of national unity. But first, you need political environment, even for investors domestically to invest, not to talk of international investors. And you need to bring a national reconciliation processes. Look at every concern and nip it. And then build a confidence of a generational leaders that are vast, that are exposed, that have what it takes to drive a process. Now you appoint ministers that have not held any position, even councillorship, to drive a ministry. And you expect them to drive that ministry to a success. What miracle will they perform? Without any experience, based on patronage, you brought in people without looking at national interest. How can you move on? Which means you will be experimenting for 2 years in that ministry to know even what is going on. You've not been in that chain of administration. There's no any experience along the line. So even those that were brought in, you can hardly mention maybe 6 or 7 that you can, yes, they are very good, they are very versatile, they are very excellent. Others are out of patronage. They campaign for me. But service to the country was less in the analysis and the consideration. You change the service chiefs, yet the security situation is deteriorated. Like I mentioned to you, Abuja is now a center of kidnapping. How do you explain that? Which means nobody is safe. So what I expect is that me and you, that belongs to this generation, where our elders have failed in providing decent leadership, we must keep our differences aside. This country is well endowed. Every part of this country is endowed by God. What we need to do is to create a platform of economic viability, amend the Land Use Act. States should develop their own natural mineral resources, build their own resource base, create a percentage for federal, state take care of their own bills and their own developmental processes. But the way it is, you deny the state due to incumbency or protocol to develop at their own pace, given their natural minerals, is not acceptable. The population is expanding, over 200 and something million. In the next 10-15 years, Nigeria will clock about 30 million population. And the population is a wealth. It's not a deficiency. Unless you have irresponsible government, then the population will turn against the nation. There will not be growth, there will be violence, you cannot feed the population, the demand have outweighed the supply, and therefore violence is inevitable, anarchy is inevitable. And that is the phase that we are right now. We are having peace before, simply because we have food at home to eat. Even if we don't have the component to make it sweet, but we have a food to eat and feed the family. But today you don't have the food. The money is not available. You can't get access to it. People have gone into drugs. The younger generations are into drugs. They are into weapons for survival. Who do you blame? You blame the military administration, or you blame us politicians? We have not learned our lesson after military coup. In 1999, I was part of the formation of PDP from G7. I know how we suffered. There was not even money. Contributors would be 20, 40, 50,000 naira. We went around this country to form PDP. We were able to form a government. So the economy was open. But what happened today? Where are we today? We must take responsibility. Otherwise, all those who are saying there is no nation or the constitution was not written by civilians, who wrote the constitution? Even during the military regime, are they not Nigerians? Are they not civilians that were recruited lawyers to write the constitution? Are you denying them being citizens of Nigeria simply because they are part of the drafting of the constitution under military regime? Those military leaders, are they not Nigerians? So we are not in an era of military regime now.
We've been in the era of democratically elected government since 1999. What happens? What are the development? What are the statistics that you have? Given every administration, what have they achieved in terms of empowering Nigeria, reducing the level of unemployment? Millions of graduates roaming the streets are turning into drugs addicts, taxi drivers, and so on and so forth. Who do you blame? We are responsible for it. Ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ gbogbo ọ̀nà làwọn tá a pè lórí wa ni wọ́n ti bá kùnà. Now ní ọ̀sẹ̀ tó kọjá mo sọ̀rọ̀ bàbá pásítọ̀ kan tó sọ̀rọ̀ lórí àwọn olórí wa àti kí ló ń ṣẹlẹ̀ ṣètò ààbò àtàwọn ọba wa pàápàá tí wọ́n ṣe báyìí tí wọ́n fọwọ́ lẹ́rán tí wọ́n bá wa dá sí. Ṣùgbọ́n play pásítọ̀ yẹn mo ṣe wá fẹ́ káwò full kẹ́ gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ yẹn sí kẹ́ gbọ́gàn tó pàápàá ní tó mo ní interest jù nínú ọ̀rọ̀ bàbá yẹn ni pé ibi tí bàbá yẹn sọ lórí àwọn olórí wa àwọn ọba wa tá a nílẹ̀ Yorùbá tán fọwọ́ lẹ́rán tó sọ̀rọ̀. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú pásítọ̀ yẹn kẹ́ gbọ́ nǹkan tán sọ. Kárí ibi gbogbo tí ẹ ti ń gbọ́ mi, pàápàá ọmọ káàárọ̀ jíire tí sọmọ Yorùbá àti gbogbo àwọn àyànfẹ́ àtọmọ Ọlọ́run. Ẹ gbọ́ ohun tí ẹ fi rí mi lórí mídíà ní oṣù kọkànlá ọdún 2023. Ẹ gbọ́ ohun tí ọba àwọn bá rán mi sáwọn ọmọ Ọlọ́run kí a lè gbàdúrà. Nínú àdúrà ìhámọ́ mi, mo rí àkásífù fífún tó pọ̀ lójú ọ̀run. Wọ́n wá kọ God of replacement, God of replacement, God of replacement, Ọlọ́run ìpààrọ̀, Ọlọ́run ìpààrọ̀, Ọlọ́run ìṣípòpadà. Olúwa, kí ni ohun tí mo rí? Ọba àwọn bá sọ pé láti àkókò ní ọdún 2024 ó máa jẹ́ ọdún tó máa pààrọ̀ àwọn èèyàn. Òun á pààrọ̀ ìjọba, òun á pààrọ̀ jíò, òun á pààrọ̀ wòlíì. Ọdún tó máa pààrọ̀ àwọn kankan ni o, pé káwọn ọmọ Ọlọ́run gbàdúrà, kì í ṣe Nàìjíríà nìkan o, kárí ayé. Á pààrọ̀ olórí, mi ò mọ àdúrà tá a lè gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ò ní í ṣẹ o. Ní tí ọba àṣírí tọba àwọn bá fi hàn mí ni kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká gbàdúrà o. Ọlọ́run ò ní jẹ́ ká pààrọ̀ wa o. That is number 1. Number 2, mo rí kìnìún ńlá tí aṣọ kìnìún ńlá yẹn wọ́n so green card àwọn ìlú òyìnbó sí gbogbo ara ẹ̀. Kìnìún yẹn gbogbo green card ìwé ìgbélú àwọn ará ìlú òyìnbó wọ́n dì í mọ́ kìnìún yẹn. Bí kìnìún yẹn bá ti sùn tó ti sáré díẹ̀ tó sùn, àkókò tó bá sìn àwọn èèyàn kan rọ́ lọ wọ́n á mú green card ńbẹ̀. Tó bá ti tún jí àwọn èèyàn tó sá sókè á tó máa kó àwọn ìwé green card international passport a máa kó sá lọ, kò ní sẹ́ni tó lè rí. Mo béèrè Olúwa, kí ni ohun tó fi mí rí àti kí ni ohun tó fẹ́ jẹ́ kí n mọ̀? Ọba àwọn bá sọ fún mi pé green card, ìṣòro green card àwọn ará ìlú òyìnbó àti failures of passport tí mo rí, deny passport tí mo ń gbàdúrà fáwọn èèyàn sí, pé àṣírí tó ń fẹ́ fi hàn mí nìyẹn. Pé kìnìún yẹn ni ogun àdìtú tẹ́nìkankan ò lè jà, tí ò dẹ̀ lè sọ pé ọ̀nà tó ń fẹ́ gbà jà lélẹ̀. Olúwa, kí ni yóò wá ṣe ọ̀nà àbáyọ? Ọba àwọn bá sọ fún mi o, kí àwọn ọmọ Ọlọ́run kan bá mi pín mẹ́sẹ̀gì fún àwọn àyànfẹ́ tí mẹ́sẹ̀gì yìí lè ṣiṣẹ́ fún. Wípé tó bá ti di àwọn tó bá máa déètì travel out, kí wọ́n lo déètì yẹn before 21 days of that day, kí wọ́n ṣe praises wákàtí kan tó ọjọ́ tí déètì ọjọ́ tán travel out. Ọ̀kẹ́
kí wọ́n ṣe praises láti date ọjọ́ tán travel out yẹn sí 21 days for that time kó wá jẹ́ kí wọ́n ṣe praises wákàtí kan káàdẹ̀ máa tó táwọn bá máa date ọjọ́ tán travel out kí wọ́n lo date ọjọ́ ìbí wọn tá a bá mọ̀ kí wọ́n ṣe 21 day praises fún oṣù mẹ́ta àbí against date ọjọ́ tán travel out ọjọ́ ìbí wọn or after ọjọ́ ìbí wọn kí wọ́n ṣe 21 day praises ní adá ọ̀sún ni o àbí òrun ni o kí wọ́n sáà máa béèrè àánú olúwa fàánú gba green card mi fún mi fàánú gba visa mi fún mi ò gbọ́dọ̀ bá dìnáyà mọ́ oṣù mẹ́ta ni ká fi ṣe nǹkan yìí kí wọ́n dẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá travel out ní ọ̀nà ègún àti èpè kó jẹ́wọ́ ara ẹ̀ ẹlòmíín ta lé bàbá ẹ̀ ẹlòmíín gbé àbúrò ẹ̀ ta ẹlòmíín ṣe onírú kí wọ́n túbá níwájú ọlọ́run ká béè fún ìdáríjì àti pé ọ̀nà mo gbà wá ìlú yìí ò dáa ṣùgbọ́n olúwa dáríjì mi kí wọ́n ṣe praises yẹn kí wọ́n dẹ̀ béèrè àánú fún 21 days yẹn ẹ bá mi pín mẹ́sẹ̀jì ọ̀rọ̀ ìwé ìgbélu ìṣòro kan tó pa mí láyà ogun táwọn èèyàn ń pè mí sí tó pọ̀ jù ẹ̀bẹ̀ tí mo lọ bẹ̀ ọlọ́run àṣírí tọ́lọ́run fi hàn mí nìyẹn o bí a bá dẹ̀rẹ́ ni tọ́rọ̀ mi òye tó bá tẹ̀sí sí mi pẹ̀lú identification orúkọ ẹ̀ mo tún lè ṣàlàyé ní nọ́mbà mi 08038030562 ìyẹn ti bẹ̀. nọ́mbà 3 ohun tí ọlọ́run mú mi rí nìyẹn pé ọ̀nà àbáyọ ti green card tí mo rí. nọ́mbà 3 mo rí ogun tìwé ìgbélu yẹn nìyẹn o ogun tìwé ìgbélu nìyẹn o tí mo rí nìyẹn eléyìí tilẹ̀ Yorùbá ni o mo rí èrè Odùduwà tí àwọn èèyàn fi jó àti ìlú tí wọ́n fi sìn wọ́ Aso Rock láìpẹ́ mo rí pé èrè yẹn ló kọ́kọ́ jáde pẹ̀lú omijé lójú bóòlù èrè ṣe máa sunkún orí rẹ̀ ti fọ́ ọwọ́ rẹ̀ ò sí mọ́ ẹsẹ̀ bó ṣe rẹ̀ jáde náà kéré Odùduwà yẹn ó stagger olúwa kí ni àmì àti àpẹẹrẹ ohun tí o fi mí rí yọ ọba ọba sọ pé àwọn kan máa gbé ìmọ̀ dìde nílẹ̀ Yorùbá láìpẹ́ yìí ìmọ̀ yẹn kò sẹ́ni tí ẹ̀tàn yẹn ò ní mú o wọ́n á gbé Yorùbá wọn á lọ tà á sí ìjọba tuntun tó ń lọ lọ́wọ́ yìí àfi tí Ọlọ́run bá ṣiṣẹ́ àánú Ọlọ́run nìkan ló ní jẹ́ ká sọ̀sídì wọ́n ti parí iṣẹ́ yẹn wọ́n á gbé ilẹ̀ Yorùbá wọn á lọ tà á sí ìjọba tuntun tó ń lọ lọ́wọ́ yìí ohun táwọn á wá àwọn tó fẹ́ ṣe yẹn ohun tí wọ́n máa wá rò kò ní wá bá bẹ̀ lọ ọ̀nà ò ní gbàbẹ̀ ìgbà tí wọ́n bá jáde ilẹ̀ Yorùbá ò ní nítumọ̀ kò ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò ní lórí kò ní lápá kò ní ní ìkankan pé àmì àwa jẹ àbámọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá a bá ti gbé ìgbésẹ̀ yẹn Olúwa ní pé àwọn ìgbà tí èrè jáde tá àwọn tó fi ìlú àtijọ́ lù lọ yẹn mo rí ẹlòmíì aṣọ rẹ̀ ya ẹlòmíì ní pósí ló bàjẹ́ ni òun àti pósí náà gbé jáde ẹlòmíì àkísà ẹlòmíì ò wáṣọ olúkúlùkù jáde ní Aso Rock láì pẹ̀lú ìbànújẹ́ Olúwa kí ló ṣẹlẹ̀ Olúwa sọ pé ìyẹn tí ó kẹ́yìn àwọn tó fẹ́ ṣe iṣẹ́ yẹn ẹ̀sìn àbùkù ikú ni mo rí yẹn ẹ̀kọ́ ilẹ̀ o ní ìmọ̀jọ́ tó fẹ́ ṣẹlẹ̀ Ọlọ́run sọ fún mi ìran 2024 ni mò ń sọ yìí lọ sí ìwọ́jọ́ ọ̀la ìyẹn tí ní tilẹ̀ Yorùbá ní tilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kejì mo rí ẹṣin fífún tó fẹ́ fò ṣùgbọ́n tí òwú aláǹtakùn gbogbo kún ara rẹ̀ tó so mọ́lẹ̀ tí ò lè fò bó ti fẹ́ fò sókè àtúnjá lulẹ̀ àtúnfẹ́ fò sáré àtúnjá lulẹ̀ òwú aláǹtakùn kọ́bù ẹ̀ ló wá so mọ́lẹ̀
Olúwa ní kí n wá lọ wo ibi tí òwú aláǹtakùn yẹn ti wá. Mo wá lọ, wọ́n mú mi dé orísun. Ó dàbí ìgbà tí a wà nílùú òkè tá a máa ń ṣe abà tá a bá fẹ́ ba ọ̀pẹ ẹ̀yìn àbí rọ́bà tí a wá ṣe àtíbàbà lórí ẹ̀. Àwọn èèyàn wá, àwọn ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá pọ̀ níbẹ̀ tí wọ́n wọ aṣọ Afẹ́nifẹ́re. A lot of them wọ aṣọ Afẹ́nifẹ́re. Àwọn tó wọ aṣọ Afẹ́nifẹ́re ń bọ̀ pọ̀. Èyí tó pọ̀ ju 95% aṣọ Afẹ́nifẹ́re náà wọ̀. Apá kejì mo rí pé àwọn ọba ilẹ̀ Yorùbá, Olúwa kí ni mo wá rí bí? Kí ni ẹ fẹ́ jẹ́ kí n mọ̀? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé olórí Násùrù má gbàdúrà fún Afẹ́nifẹ́re mọ́ o. Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé pé inú Afẹ́nifẹ́re ló wà o. Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé pé inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló wà o. Pé ogun méjì tí ò lè jẹ́ kí Yorùbá ó tètè achieve, pé ẹṣin tí mo rí tó ń já tí aláǹtakùn jálẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lòun ti gbé dìde nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lòun sì tún fẹ́ gbé dìde, ṣùgbọ́n àwọn ogun tí ó ń já wọn bọ́ ó wà ní Afẹ́nifẹ́re àti àwọn ọba ilẹ̀ Yorùbá. Ọba ní kí n sọ fáwọn ọmọ Ọlọ́run tí wọ́n bá fẹ́ràn ilẹ̀ Yorùbá pé Olúwa bá wa ṣẹ́ ogun àwọn ọba ilẹ̀ Yorùbá lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Bá wa ṣẹ́ ogun àwọn tó forí pamọ́ sí Afẹ́nifẹ́re. Bá wa ṣẹ́ tí wọ́n dá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá dúró. Ọlọ́run ọ̀gá ògo dé sọ fún mi pé ní ọjọ́ ọ̀la ó máa gbé ẹgbẹ́ kan dìde tó máa pa ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní Nàìjíríà tá à ní gbúrò ẹ̀ mọ́. Ẹ̀kọ́ lẹ̀ mi ò mọ ọdún ẹ̀, mi ò mọ ìgbà ẹ̀. Olúwa ní ìgbèkùn tí ilẹ̀ Yorùbá wà, ìgbèkùn ibi méjì yẹn ni àṣírí yẹn lòun fẹ́ jẹ́ kí n wá mọ̀. Ẹ̀yin àyànfẹ́, ẹ bá ń fi méṣèèjì ránṣẹ́ sáwọn ọmọ Ọlọ́run torí a ní ìdàdúrà, ìyà ń jẹ àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Thank you. Ní ìtẹ̀síwájú, mo rí ìṣẹ̀lẹ̀ iná sì máa lágbára ní 2024. Ká gbàdúrà tó jẹ́ pé iná ti jó yẹn. Mi ò mọ̀ bóyá iná ẹ̀mí àbí iná ta, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ iná máa wà o látàkókò ní 1994 àti 2024 o. Ìṣẹ̀lẹ̀ iná máa jà o. Ká gbàdúrà kọ́lọ́ bó jẹ́ iná tẹ̀mí bó jẹ́ ti ara, kí Ọlọ́run bá wa ṣẹ́ ogun ẹ̀ tó máa lágbára lé o, tó máa bá ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Mo sọ ní Sẹ̀tẹ̀mbà pé mo rí àmì 4 ogun ẹni tí ilẹ̀ Ísírẹ́lì àti Ámà tó ṣẹlẹ̀ o. Mo sọ fún wa nígbà yẹn pé mo rí pé ìjọba titun máa gbé ìjọba lọ yá, ó máa gbé Nàìjíríà lọ yáwó. Mo ní mo rí Tinubu nínú igi ipe àwọn ó kọ́kọ́ àdírẹ́sì àlétọ̀ ní ká máa pẹ̀ ẹ̀rí tán ṣe sáwọn olóró òṣìṣẹ́. Mo sọ gbogbo ẹ̀ fún bó tẹ̀ jẹ́ pé ẹ̀ gbà mí gbọ́. Mo sọ ohun t'Olúwa rán mi sí o. Ìṣẹ̀lẹ̀ náà máa jà o. Ní ìtẹ̀síwájú mo ti sọ ti aláboyún, ẹja gbàdúrà fún àwọn aláboyún lọ́dún yẹn. Ní ìtẹ̀síwájú ohun tá a tó mú mi rí, Olúwa gbé mi lọ sí ilé epo lẹ́ẹ̀kejì filling station. Mo rí i pé machine tí wọ́n fi ń ta epo ó wá ń tóbi sí bí ìgbà tí wọ́n pọ́ọ̀pù bọ́ọ̀lù. Olúwa kí ni mo wá rí? Ọba sọ pé kí n gbàgbé nípa ọ̀rọ̀ sẹ́sídì o. Epo sì tún máa wọ́n ju bá a ṣe ń rà ọ́ ní ìjọba wọn yìí. Pé ọ̀rọ̀ sọ́sídì kọ́ ò, pé ẹ̀tàn ní bẹ́ẹ̀ pé epo sì tún máa. Mo sọ fún wa ní kí a tó dìbò Ọlọ́run àwa pẹ̀lú àwọn àyànfẹ́ o, gbogbo èèyàn ọmọ Ọlọ́run. Finally, mo rí Dino Melaye lórí kẹ̀kẹ́ tí wọ́n dírẹ̀sì ẹ̀. Mo rí àwọn tó ń yọ̀ tí wọ́n ta kálópì sí iwájú ẹ̀. Wọ́n yọ̀ bọ̀ títí mo wá rí okùn kan, ó dàbí wáyà òpóná, ó dẹ̀ lọ mú fìlà.
okùn yẹn dẹ̀ so kẹ̀kẹ́ yẹn mọ́lẹ̀ kò rá títí a fi gbàrà yẹn lójú mi kò dé ibi tí wọ́n ti ń yọ̀ yẹn tí wọ́n ti ń ṣe ẹ̀kọ́ rere yẹn ìyẹn wá bà mí lẹ́rùn. Ẹ gbàdúrà tí dílò mẹ́láyé bá máa méèkì ìbò Kogi ní ti gbangba ó lè méje o bọ̀tì olúwa sọ fún mi pé ìjọba federal government máa bàjà mi ò rí pé kó ti dé ibi tí wọ́n ti ń ṣe congratulation yẹn mi ò mọ nǹkan méjì ni yóò ṣiṣẹ́ fún lílò mẹ́láyè tó bá máa gba ẹkú oríire ní ìbò wọn yẹn. Number one, bóyá ọlọ́run fàánú dá sí. Two, bóyá àdúrà àwọn ọmọ ọlọ́run lórí ẹ̀ ọlọ́run ò fẹ́ disappoint ẹ̀ ṣùgbọ́n títí di bí a ṣe sọ̀tàn gba ìran ẹ lọ́wọ́ mi lójú mi ò rí kan ti kórìíre àdúrà nìkan àti àánú ní ká máa bẹ̀ fún kó má di pé gbogbo ibi tó ti yẹ kó lágbára wọn kọ́tọ̀ fún ẹ̀ wọ́n da gbogbo ẹ̀rù wá di court á di wàhálà at the end wọ́n dalẹ̀ rẹ̀ so kásá gbàdúrà kò sí tí ọba àwọn ọba tí ò lè ṣe ìyẹn ní ti ìbò Kogi tó ń bọ̀ lọ́nà. Finally ẹ gbàdúrà fún Ṣèyí Mákindé bẹ́ẹ̀ àbá gbàdúrà dáadáa ìparí ìjọba Ṣèyí Mákindé sẹ́yìn pé mo tẹnu mọ́ ó máa fẹ́ ní ẹ̀sín àti wọ́rọ̀wọ́rọ̀ kan dání tí ò ní fẹ́ ní ìtumọ̀ ṣùgbọ́n ọlọ́run á bá wa dúró tì í kò dẹ̀ ní wá sí ìlú kan ní Ọ̀yọ́ state tí ò ní sí wàhálà àfi tí ọlọ́run fúnra ara rẹ̀ bá dìde ní ọ̀run tó ṣàánú Ṣèyí Mákindé tó jẹ́ kí wọ́n ti ṣe àjọ tó jẹ́ pé iṣẹ́ tó ṣe lọ́yọ̀ọ́ kò ní móríyìn dání ní òpin ọlọ́run yóò wà kẹ́lẹ́ ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ ní kí n sọ fún gbogbo ẹ̀yin àyànfẹ́ ọdún ìsọdún tó ń bọ̀ léwu fọ́nta mi ẹ gbàdúrà fún mi ẹ̀yin àyànfẹ́ mo bẹ̀ yín ni olúwa ní tí mo sì rí October tí mo rí ikú pé kí n gbàdúrà kí n dẹ̀ béèrè àdúrà lọ́wọ́ àwọn àyànfẹ́ tí mo bẹ̀rẹ̀ nìyẹn ọba àwọn bá dẹ̀ ní kí gbogbo ẹ̀yin ọmọ ọlọ́run tí ẹ bá fẹ́ kí orílẹ̀-èdè yìí nǹkan méjì lórílẹ̀-èdè lolúwa ní ká béèrè fún orílẹ̀-èdè yìí èkíní kí ìfẹ́ ọlọ́run ṣẹ lórílẹ̀-èdè yìí èkejì kí orílẹ̀-èdè yìí ó yí padà Nàìjíríà bí bẹ́ẹ̀ kọ́ olúwa sọ fún mi ò má ta wòlíì tó kó olúwa àwọn ọmọ ogun sọ fún mi èkejì ẹ̀kẹta pínpín ni yóò kẹ́yìn orílẹ̀-èdè yìí ogun wà ní 2024 mo ti sọ fún wa protest wà nǹkan máa falẹ̀ nǹkan kọ́kọ́ fẹ́ ṣe ojú rẹ̀ bọ̀ lẹ́tà nǹkan máa falẹ̀ protest dẹ̀ wà ẹ gbàdúrà ọba àwọn bá sọ fún mi ẹ gbàdúrà fún ilẹ̀ Yorùbá kọ́lọ́run ó gbalẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọba àti àwọn agbábọ̀dé láfẹ́nifọ́re ẹ ṣeun gbogbo àwọn ọmọ ọlọ́mọ sọ fún wa ní Nàìjíríà àwọn jíò ńlá kan ń lọ ní 2024 àwọn akọni kan ń lọ ẹ ṣé gbogbo ẹ̀yin àyànfẹ́ olúwa ní ká yí padà ká padà sọ́dọ̀ wọn ọlọ́run tí a bá fẹ́ kí ká padà sí ààyè tọ́lọ́run fún wa sí ká tún ìgbéyàwó wa ṣe ká tún ilé wa ṣe ká tún ìran wa ṣe ká dúró tọba àwọn ọba nìkan ká dẹ̀ fún gbogbo iṣẹ́ òkùnkùn sílẹ̀ ká fẹsẹ̀ lẹ̀ òun sì lè fàánú dá sí Nàìjíríà lẹ́yìn yẹn láìsí ìyípadà olúwa ní ká máa wo wàhálà tó wà wájú wàhálà wà wájú tó lágbára ìjọba wọn yìí ẹ̀sìn dẹ̀ pọnú ẹ̀kọ́ ilẹ̀ ohun tí ọba àwọn bá rán mi sí wa fún iṣẹ́ ìhámà mi ní October àti ìrírí mi
nìyẹn o. Ẹ gbọ́ eléyìí, àwọn kan máa ń pè mí, wọ́n ń béèrè kí n sọ nípa Mohbad, àwọn kan ní kí n sọ nípa Ọbásanjọ́ n tó ṣe fún ọkùnní. Ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín o, èmi ò ṣe wòlíì tí ẹ lè máa béèrè àwọn ọ̀kankan yẹn lọ́wọ́ ẹ̀. Mo fọlọ́run bẹ̀ yín àyànfẹ́ ni o. Ẹni wẹ́n tó kà gbomijé lójú mi ni pé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ òtítọ́ àdèmà wòlíì ní àkókò yìí. Ẹni wòlíì tá a bá ti wá ń gbé kínní máìkì tẹlifíṣàn sí lẹ́nu pé bàbá kí ni ta ni yóò wọlé ní sex attachment tó sì ń sọ̀rọ̀ olórí burúkú wòlíì ayé wòlíì yẹn ti bàjẹ́. Ẹni wòlíì tá a bá máa interview pé kó ẹgbọ́ bàbá òkú Mohbad kí ni tó sì ń sọ̀rọ̀ ayé wòlíì yẹn ti bàjẹ́. Yíyé ṣe wòlíì Ọlọ́run. Àwọn wòlíì tí ẹ lè máa béèrè nǹkan yẹn lọ́wọ́ ẹ̀ àwọn ni MMP prophet. Kí ni emet àti p àwọn media money making prophet. Àwọn media money making prophet lẹ́lẹ̀ máa interview bàbá kí ni mùkú kí ló kàn mí kan òkú Mohbad. Wòlíì Mohbad ọmọ ìlérí ni ṣùgbọ́n nígbà tí ó dé kò dúró kí ìlérí Ọlọ́run ó ṣẹ. Ó gbé ìgbésẹ̀ míì. Ọmọ tó jáde ní ìdílé ègún ni tí ègún dẹ̀ borí ẹ̀. So àkọ́bí mi ìfẹ́gbẹ́ Mohbad kí ni màá máa bá fi ríran. Àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn gbogbo èèyàn ló gbàdúrà kóun bí ọmọ bíi ìlérí Olúwa tó ń jẹ́ Mohbad bọ̀ kò sí òbí tó lè gbàdúrà pé kí ọmọ òun gbégbé ayé tí Mohbad gbé. Kí o ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ni màá tẹ̀ra máa fi ríran. Àbí tí Ọbásanjọ́ àtàwọn ọba ẹni bá Bíbélì sọ pé látọ̀dọ̀ ẹni tó dùn láti ń súre fún ni. Ìjọba ní ayé àtijọ́ ìlú ló máa ń fi ọba jẹ, ààfin lọba ń jẹ ẹ́ sí. Ṣùgbọ́n ní ìsín sẹkírátì lọba ti ń joyè, gómìnà ló fi wọ́n jẹ. Ẹni bá dẹ̀ fi èèyàn sípò ju èèyàn lọ. Oko tó bá hun àwọn olóṣèlú là lè fi àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe. Oko tó bá hùn wọ́n ni wọ́n lè fi wọ́n ṣe torí àwọn ló fi wọ́n jọba, àwọn ló fi wọ́n sípò ọba náà. Mo dẹ̀ ti sọ fún wa tipẹ́tipẹ́ pé Olúwa sọ pé òun máa yẹ̀yẹ́ àwa ìránṣẹ́ Ọlọ́run àtàwọn ọba tá a bá padà sáyè tí a fi wá sí. So tó bá ṣẹjọ́ dẹ̀ ń ṣe Olúwa ti sọ fún mi látọdún 4 tí mo sọ fún wa pé Olúwa sọ fún mi pé àṣírí tó wà nínú ìrìnàjò Ọbásanjọ́ ni òkìkí. Pé tí ò bá ti rí òkìkí láàrin oṣù 7 tá a gbúrò ẹ̀ tó ṣe kankan ìgbà míì tó dá bọ́ọ̀lẹ̀ ní tó bá bọ́ra lẹ̀ ní òwò lọ́jà táwọn èèyàn sọ Ọbásanjọ́ pé kí wọ́n wò ó pé ìgbà rẹ̀ lọ nìyẹn. Pé Ọbásanjọ́ ń fi àwọn kankan míì tó ń ṣe ó fi ń ra ìgbà padà ni. Pé káṣà gbóhùn pé kí n má dá sí kí n má torí Ọbásanjọ́ ṣe rà mí ní wàhálà. So àwọn kan tí mo fẹ́ sọ fún wa nìyẹn. Ìtẹ́ ẹ bá máa béèrè vision méjì mo ní impartation nínú ìgbé ayé èèyàn fún rere àti bí a ṣe dé ayérayé. Vision mi nìyẹn. Àwọn tó dẹ̀ gán mi tán sọ̀rọ̀ sí mi ní ṣíṣe àti gbogbo ẹ̀ta náà wọ́n fẹ́ pa mí kí wọ́n pa mí. I'm a proud of Christ Apostolic Church. Nobody will recognize an hero when he's still alive, but when an hero pass by, it will become an hero by his character, his attitude, his legacies. That is all. My name, mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yàn ọmọ Ọlọ́run tí ẹ pín mẹ́sẹ̀gì fún àwọn àyànfẹ́ láti jẹ́ kí àwọn kan bọ́ nínú ìgbèkùn 2024. TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹrú tọmọ tèwe tàgbà ẹ má fi para.
mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para, àdànà kó kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí, BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.